do haraka ji min tawa ga alle jama'ar fulbe funa da do amon ya taw setna ema pe manager ra ga zori 0 is 0 0 is 0 65 85 11 96 0 is 0 65 85 11 96 tabe ba ze ba ba tunde ala shero agbe fan booster soro alla ga gbo awon agbe ni start west e ma pe won sori 0 is 0 35 39 28 97 0 is 0 35 39 28 97 Benny, and you can sound a casiba baby filani lasso. A long bow egba. Egba pay a wind jay or my disaugo. By a wati ya one number name. A tea won't call a mugi gay. Gbogbo eyin te ba nlo lati do gbo mọso eyin sa ti te ba ti di arada egbe machine kan ni odo baba abeji Fulani le nlo ni asawo bo je lati oko na e ma pe numbers e ma pe awon number awon wonyi 0708578 1897 0708378 1897 tabi ke si ma pe 0805820 58 tabi ke si ma pe number awon glo yi 0805682 2431 0805856 82 24 31 Odo won gangan lo jasi e ma po won lo ni Olorun gbo oro ti na yo ti dayo Mo kin baba bi ja sa o Aku mura Malam bayo daga gura ikolaba Mi ile la mo kin ya Mieti sana beli leo ankari bebi toka kade mwe mino dira. E mieta sana ala la amiro wala mwe barke inyama. Aliwi diany, mokio kio. Awa lere to baya anile baby. In good 15 minutes. Me knock back, but I'm
Mala Idris, Baba Beji, daga gure arulu. Misaniyo, bebi misana na be jamari fube fu garu be daga abekuta. Ebanga suka ma bebe gari kenya gure arulu. Fahana bebi misana na be boda joma be saidu daga gure daga ipadena. Fahana bebi misana na be denyuma be butu deri gure arulu, bebi kame be jiti sane ono ye garwi. Allah la amin osuda siri barke inyanga. Elati lo anti joma be daga ofa. Ebi kame be jeti kame be chani osane ono yon eyadu. Mala Idris baba beji gure arulu misani ono yokora kwa ndu ma Kenya. Mieti sane garube daga papa. Mala suli lati lo sino amini demintawa iloni nondo. Misanero miyeti sane ono ya gari. Inshallah do harakaji di mengodi kwa lati toka edu mkolo ntira subakare nero. Do kwa nafatani kogurune inshallah kutukate edu mkolo ntira. Suka anga kuhuma kwa hini ine mako inshallah joni makane unani nito ine mako. Inshallah dedanko nafatani kogurune ya hakune hore meri ine fulbe ehabe. Inshallah uru ani otoka warana imbayana mungu nyalane fuga wakati amino daga nyanero wati nungwadai do jani do kolati no kuja dudi halaji mingadati kamfodi no. Gagabia sifi manti mosofu nileka ama infaniti anifuna rawa gagabia sifi manti omomiyomo salayire funwa. Awon eto lopo lati joni yi ti o je ki o lanfani lati ribima waye nisin bayi yo gege bi esi fi mo yo tun daruko oruko ara re yo si fi yo salaye re fun wa ni abala kini ati abala keji ni ede wa ati ede yoruba ati ede filani sugbon ko to di pe yo bere mo fi akoko yi ki Israel Highness baba Israel Highness Oba Moses Olaiwola Ajiboye Ketaba Oba ni lo re sapa baba mo kin kemi yogun so won ti le gboma so mo kin mo itun fi ele ki oba ti alamura ti ladokun mo itun ni kin fi be kin so fun gbogbo eyan wa ni ladokun wípé ìpàdé wa tá a máa ń ṣe ní oṣooṣù ń jọ Monday gbogbo oṣooṣù ẹ mọ́ gbàgbé fi sọ́kàn jamari fún bẹ̀rẹ̀ dẹ́lẹ́dì ládòkun alátanà kújẹ fún dẹ́lẹ́dì ládòkun inshallah fún tírẹ́mì gàdé tẹ yẹnẹ àǹtínẹ fún tó ń jẹ gidi alalami rẹ wà láǹgì ìbárkẹ ìnẹ àwọn léoru fún yẹnẹ àǹtínẹ kọ́ ní wàdátà inshallah. Asawe ne do nonu non kare nu wadete ya Allah la amiro kuitin yin fada yin barka yin ya Allah. Naam jonka inu inu mara. Insha Allah garana imbo bayana mu seta nga wakati mini. Ya wodi hala ma kare njirimi holugo fulbe mini. Ok. Mbali jam misani butu jamaare fulbe inya onu asi ya Abubakar Jirido. Haneno anu nurunga. Hande tanko jinu kare mi holla in onu